Adigun, Adigun, jókòó. Ṣé dáadáa ló dé? Ṣàlàáfíà ni. Bàbá mi ṣé ẹ máa pọ́n mi rẹ̀ tí lẹ́sìn dé? Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Bóò ni skul báàgì mi, aṣọ iléèwé mi àti sọ́ọ̀sì àti. You get wish take this blood body. Witchcraft join this your own. Adigun, èmi ló mọ̀ pé ọ́. Mo mọ̀ pé ẹ ti fẹ́ wọlé torí àti ìjẹta náà ló ti ń dá mi láàmú. Ǹjẹ́ o mọ̀ pé nígbà tó bá dàgbà tán ìbéèrè mi ló wá bá nísìn ló ní dádì mi owó fún, dádì mi owó bàtà, dádì mi owó sọ́ọ̀tì, dádì mi owó báàgì, kò sí lọ bá yà rẹ̀. Bàbá mi ẹ̀yin náà láwà bàbá. Èmi náà lẹ́wà bá. Ǹjẹ́ o mọ̀ pé nígbà tí wọ́n bá dàgbà tán nísìn ṣèbí ìyálẹ̀ mọ́ ń pariwo lẹ̀ mọ́ ń gbé sórí. Ẹnì ìyá mi ló ṣe gbogbo ẹ̀, ìyá mi ni wúrà, ìyá mi ló ṣe gbogbo ẹ̀, ìyá mi máa tọ́jú jù. Èmi náà lẹ́wà bá. Nígbà tó bá dàgbà tán nísìn tó olówó lọ tó ní 10,000 lọ́wọ́. Tó bá fún ìyá rẹ̀ ní 8,000. Agídí ló fi fún mi 2,000 ìgbé láti ní ìgbà. Nísìnyí báyìí ó fún mi wá bá mi, olóòfẹ́ fún mi lówó, ó wà fún mi 2,000. Èmi náà ló sì máa ń bá kí wàá rẹ̀ fẹ́ kí n sí. Ó tọ́jú mi. Ìlérí ló ń ṣe nísìnyí o, olóòtọ́jú mi. Ìwà náà dàgbà, ó dògbò. Ìyà ò ní jẹ ọ́, ìyà ń jẹ àwọn òbí rẹ̀, ìyà ò ní jẹ̀wọ́. O ní ṣe làálàá kó tó lówó lọ, o ní ṣe làálàá kó tó níyì lọ́wọ́. Ọ̀rọ̀ àánú gbà, má wọrí Ọlọ́run ṣe ìyanu. Ní ìsanwó oṣù rẹ̀ ń sanwó báàgì, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún un. Follow page wa, text comment. Follow page wa, kẹ́ dẹ̀ comment, kẹ́ love and like, kẹ́ dẹ̀ tún share rẹ̀, á dára fún wa.